her hailing father, King George VI. News of the king's death reached her in Kenya on the 6th of February, paving the way for her to be the first sovereign in more than 200 years to accede to the throne while abroad. In June 2nd, 1953, Queen Elizabeth was crowned at Westminster Abbey in the first televised coronation service. November 24th, 1953, the Queen's first Commonwealth tour begins, covering a distance of 43,618 miles. In 1970, during a visit to New Zealand, the Queen introduced the walkabout, a meet the people tactic for royal tours. In 1977, the Queen marked her Silver Jubilee, 25 years as monarch, with a tour of Commonwealth countries and lavish celebrations in Britain. In 1991, the Queen toured the United States and became the first monarch to address Congress. In 1992, her 40th year on the throne, which she called her horrible year, was marked by marital upset and public dissent, while in March 1995, the Queen made the first address by a British monarch to a South African parliament since 1947. June 1st to 4th, 2002, 4 days of nationwide celebrations marked the Queen's Golden Jubilee, while in May 2011, Queen made 4-day state visits to Ireland, the first by a British monarch since Ireland won its independence from London in 1921. In 2012, the Diamond Jubilee, to mark our 60th year on the throne, saw 4 days of celebrations. In June, along with a nationwide tour, 1 million people gathered for a pageant on River Thames, and millions more attended street parties. June 23rd to 26, 2014, the Queen embarked on what was her last foreign state visit to Germany. And on the 21st of April 2016, Queen Elizabeth celebrated her 90th birthday, the first British monarch to reach such a milestone. On the 2nd of August 2017, her husband Philip bowed out of public life after 65 years of supporting his wife. On the 5th of April 2021, the Queen made only the 5th special televised broadcast of her reign to rally the nation amid the COVID-19 outbreak. On the 20th of October, the Queen spent a night in hospital for the first time in years for what Buckingham Palace termed preliminary investigations. And on the 6th of February 2022, Queen marked her 78th year on the throne, using the occasion to give her blessing to Charles' second wife Camilla, being called Queen Consort when he became king. While on the 20th of February, the Queen tested positive for COVID-19 and she returned to official duties after treatment. The monarch died few days after she appointed and met with the new United Kingdom Prime Minister, Liz Truss, to meet up with President Muhammadu Buhari has received the news of the passing of Queen Elizabeth of the United Kingdom with sadness. A statement issued by Senior Special Assistant Media and Publicity, Garba Shehu, quoted President Muhammadu Buhari saying the Queen's demise would remain indelible in the minds of over 200 million Nigerians, noting that her unique and wonderful 70-year reign made her known to 90% of the Nigerian population. President Buhari expressed the sincere condolences of the government and Nigerians with the royal family and the people of the United Kingdom and the entire Commonwealth as the entire world mourn our loss. He welcomed King Charles III to the throne in line with tradition and prayed that his reign will witness the continuing robust and sisterly relations between England and Nigeria. Nigeria's oil production has slumped to an all-time low of below 1 million barrels per day. According to the Nigerian Upstream Petroleum Regulatory Commission, outputs averaged 972,394 barrels per day last month, saying this was as Brent crude sold for $100.70 at the international markets. The latest figure indicates the drop is more than 10% compared to July 2022 production, which was 1.08 million barrels. Meanwhile, members of the Petroleum and Natural Gas Senior Staff Association of Nigeria have submitted a letter to the Group Chief Executive Officer of Nigeria National Petroleum Company Limited following a rally to draw government's attention to oil theft and pipeline vandalism. President of Pengesan, Festus Osifo, lamented large-scale collusion in the Niger Delta.
urging well-meaning Nigerians to close ranks and tackle the menace. A suspected foreign logistics supplier to Boko Haram terrorists and Islamic State of West African Province, ISWAP, Abacha Buka, has been arrested by troops on the front line. Buka was snapped with assorted injections, automated teller machine cards, and 294,520 naira cash. The troops also rescued 3 more Chibok girls who were on serial numbers 3, 20, and 24 of the abducted Chibok girls list. Briefing newsmen on the activities of the armed forces of Nigeria and other security agencies from the various operational theaters across the 6 geopolitical zones of the country. Director, Defense Media Operations Major General Musa Dan Madami said troops of Operation Heading Kai operated as the fringes of various villages and communities in the states. Dan Madami added that during the operations, troops neutralized 52 suspected insurgents and arrested 14 terrorists. Meanwhile, officers of the Armed Forces of Nigeria have been charged to work with other security organizations to surmount security challenges in the country. And on sports, the Nigeria Football Federation and its Portuguese counterpart have signed a formal agreement for the Super Eagles and a Seleccio to clash in the prestige international friendly as the Estadio José Alvalade in Lisbon. The 3-time African champions are already billed to play 2019 African champions Algeria later this month in Oran. The match with Portugal will be the first clash at senior men's level for both countries, though last year summer the Super Falcons and the Portuguese women's national team fought out a thrilling 3-3 draw in the summer series in Houston, Texas, United States of America. Portugal will be led by 5-time Ballon d'Or winner Cristiano Ronaldo, while the Eagles will be led as the 4 by Napoli forward Victor Osimhen, growing to be one of the most laser strikers in world football. It can also be recalled that in 1989, Portugal's under-20 team defeated Nigeria's under-20 2-0 in the final of the under-20 World Cup in Riyadh, Saudi Arabia. That ends the media news on OSBC Television. We thank you for watching. It was edited by Babatunde Bolatito. Join us at 3 for the state news. Good afternoon. ká fọ́mọ lọ́yàn ó ṣe pàtàkì ó ṣe kókó ká fọ́mọ lọ́yàn lóṣù mẹ́fà àkọ́kọ́ ìlera ọmọ ṣe pàtàkì ó ṣe kókó ọpọlọ ọmọ lè dàgbà kó lè jí pépé a kò máa ní fọ́mọ lọ́yàn kó má yín ni. Ẹ má ṣe dàdọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dàdọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà. Ẹ má ṣe dàdọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní ríjà omi. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní ríjà omi. Àfọwọ́fà ló pọnú ṣẹlẹ̀ oníyàlé. Àwọn tó kàn ló mọ̀ lọ́lá Olúwa ibi òní kan wá.
kásán ìròyìn ọjọ́ kan rí Kamil Abdulrahim lóníròyìn yín kì í ṣe àsọdùn rárá pé ikú ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì Elizabeth kejì jẹ́ àdánù ńlá fún ẹkùn ilẹ̀ Europe àmọ́ fún gbogbo orílẹ̀-èdè lágbàáyé ta gan ni ọbabìnrin Elizabeth kejì Tèmítọ́pẹ́ Abdulkarim tàn mọ́lẹ̀ sí ìgbé ayé ọba pàtàkì náà àtúpalẹ̀ ìròyìn rẹ̀ látẹnu Àbọ̀sẹ̀dé Alóńgẹ́. Ikú ọbabìnrin Elizabeth kejì ló jẹ́ àdánù ńlá tí gbogbo àwọn èèyàn ilẹ̀ Gẹ̀ẹ́sì mọ̀ lára jùlọ bẹ́ẹ̀ ló jẹ́ òpin ìrìn àjò akóòkúta kan lágbàáyé ọjọ́ 21 oṣù kẹrin ọdún 1926 ní Elizabeth tọ omi ayé wò wọ́n sì sọ lórúkọ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún náà lọ́jọ́ 11 oṣù kejìlá ọdún 1936 ní bàbá rẹ̀ George kẹfà di ọba ogúnjọ́ oṣù kọkànlá ọdún 1947 lọ́mọ ọbabìnrin Elizabeth ṣe ìgbéyàwó pẹ̀lú ọ̀gágun Philip Mountbatten tóun náà jẹ́ ọmọ ọba láti orílẹ̀-èdè Greece ọmọ mẹ́rin lọ́lọ́run fi ta ìgbéyàwó wọn lọ́rẹ àwọn ọmọ ọ̀hún ni ọmọ ọba Charles ọmọ ọbabìnrin Anne ọmọ ọba Andrew àti ọmọ ọba Edwin lóṣù kejì ọdún 1952 ọmọ ọbabìnrin Elizabeth àti baálé rẹ̀ ọmọ ọba Philip gùn lé ìrìn àjò lọ sílẹ̀ Áfíríkà àti Asia láti lọ ṣojú bàbá rẹ̀ ọba George kẹfà tó wà lórí àkéte àìsàn nígbà náà orílẹ̀-èdè Kenya ló wà tí wọ́n fi túfọ̀ bàbá rẹ̀ lọ́jọ́ kẹfà oṣù kejì ọdún náà èyí ló mú kó gorí ipò àṣẹ kété tí bàbá rẹ̀ tẹrí gbaṣọ lọ́jọ́ kejì oṣù kẹfà ọdún 1953 lọ́mọ ọbabìnrin Elizabeth tẹ́wọ́ gba eku idà àkóso ọbabìnrin Elizabeth gùn lé àbẹ̀wò sáwọn orílẹ̀-èdè tó wà lábẹ́ àjọ Commonwealth lọ́jọ́ 24 oṣù kọkànlá ọdún 1953 lọ́dún 1970 lásìkò ìrìn àjò rẹ̀ sí New Zealand ọbabìnrin yìí ṣàgbékalẹ̀ ètò kan tí yóò fún láǹfààní àti máa fi kùnlùkùn lójúkojú pẹ̀lú àwọn aráàlú lọ́dún 1977 ọbabìnrin Elizabeth sàmì ayẹyẹ ọdún kẹẹ̀ẹ́dọ́gbọ̀n rẹ̀ lórí àpèrè gẹ́gẹ́ bó ṣe tún lọ káàkiri àwọn orílẹ̀-èdè àjọ Commonwealth tí wọ́n sì ṣe ayẹyẹ alárinrin nílẹ̀ Gẹ̀ẹ́sì lọ́dún 1991 ọbabìnrin yìí rin ìrìn àjò lọ sáwọn orílẹ̀-èdè tó wà nílẹ̀ Amẹ́ríkà tó sì jẹ́ ọba àkọ́kọ́ tí yóò bá àwọn aṣòfin ilẹ̀ náà sọ̀rọ̀ lọ́dún 1992 tó pé ogójì ọdún tọ́babìnrin Elizabeth gorí oyè ló pè ní ọdún tí nǹkan ò rọgbọ fún jùlọ látìgbà tó ti dáyé lóṣù kẹta ọdún 1995 lọ́babìnrin Elizabeth tún bá àwọn aṣòfin ilẹ̀ South Africa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì àkọ́kọ́ tí yóò ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní sí ìkẹrin oṣù kẹfà ọdún 2002 láyẹyẹ alárinrin wáyé láti sàmì 50 ọdún ọbabìnrin yìí lórí àga àkóso
nígbà tó gùn lé àbẹ̀wò sí Ireland lóṣù karùn-ún ọdún 2011 gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì àkọ́kọ́ látìgbà tí Ireland ti gbòmìnira lọ́wọ́ London lọ́dún 1921. Lọ́dún 2012 ọjọ́ mẹ́rin gbáko ni wọ́n fi ṣayẹyẹ 60 ọdún ọbabìnrin Elizabeth lórí ipò àṣẹ tó sì tún gùn lé ìrìn àjò yíká ilẹ̀ Gẹ̀ẹ́sì níbi tó bìtìbìtì èrò ti péjọ láti bá a dáwọ́ ìdùnnú ní gbogbo ibi tó kàn sí. Lọ́jọ́ 23 sí 26 oṣù kẹfà ọdún 2014 lọ́bàbìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì rin ìrìn àjò sílẹ̀ òkèèrè fúngbà ìkẹyìn tó sì jẹ́ pé orílẹ̀-èdè Germany ló lọ nígbà náà. Ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2016 ni ìyá yìí ṣọjọ́ bíi 90 ọdún gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé òun lọ́ba ilẹ̀ Gẹ̀ẹ́sì àkọ́kọ́ tí yóò dàgbà tó bẹ́ẹ̀. Ọjọ́ kejì oṣù kẹjọ ọdún 2016 yìí kan náà lọ́kọ rẹ̀ Philip fàdàgbà ètò rọ̀ lórí àtìlẹ́yìn tó ń ṣe fúnyàwó rẹ̀ fọdún 95. Ọjọ́ karùn-ún oṣù kẹrin ọdún 2021 lọ́bàbìnrin báwọn ọmọ ilẹ̀ Gẹ̀ẹ́sì sọ̀rọ̀ lásìkò tárùn kòrónà ń ṣòro bí àgbọn. 20 oṣù kẹwàá ọdún 2021 ni wọ́n gbé ọbabìnrin Elizabeth lọ sílé ìwòsàn fúngbà àkọ́kọ́ nígbà tí wọ́n kẹ́fín àwọn àìṣedéédé kan lágọ̀ọ́ ara rẹ̀ tó sì padà sẹ́nu iṣẹ́ rẹ̀ nígbà tára rẹ̀ bọ̀ sípò. Ọjọ́ kẹfà oṣù kejì ọdún yìí ló tún ṣe àjọ̀dún 70 ọdún tó ti wà lórí àpèrè. 20 oṣù kejì lólùgbàdì àrùn kòrónà tó sì tún padà sẹ́nu iṣẹ́ lẹ́yìn tó gba ìtọ́jú tán. Lẹ́yìn ọjọ́ díẹ̀ tọ́babìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì yan olóòtú ìjọba tuntun fúnlẹ̀ náà Liz Truss tó tún ṣèpàdé pẹ̀lú rẹ̀ lọ́lọ́jọ́ dé. Àbọ̀ṣẹ̀dé Àlùngẹ̀ iléeṣẹ́ OSBC. Muhammadu Buhari ti ṣàpèjúwe ìròyìn nípa ikú ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì gẹ́gẹ́ bí èyí tó bani lọ́kàn jẹ́. Inú àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ pàtàkì fáàrẹ lórí ètò ìròyìn àti ìpolongo ọ̀gbẹ́ni Garba Shehu fi síta ló ti sọ pé ìtàn kò ní gbàgbé ọbabìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè Nàìjíríà àti lágbàáyé. Ó ṣàlàyé pé bólóògbé náà ṣe darí ilẹ̀ Gẹ̀ẹ́sì fáàdọ́rin ọdún gẹ́gẹ́ bí ọbabìnrin mùtayọ. Ààrẹ Buhari wá bá ìdílé ọba àti àwọn èèyàn ilẹ̀ Gẹ̀ẹ́sì àti àjọ Commonwealth tó fi mọ́ gbogbo àwọn orílẹ̀-èdè lágbàáyé kẹ́dùn lórí ikú ọbabìnrin náà lórúkọ ìjọba ilẹ̀ Nàìjíríà àti gbogbo ọmọ orílẹ̀-èdè yìí lápapọ̀. Bákan náà ló kí ọba Charles kẹta káàbọ̀ sórí ipò ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì níbàámu pẹ̀lú àṣà ilẹ̀ náà. Ó sì gbàdúrà pé kí àkókò rẹ̀ lórí ipò ọba kó kún fún ìdàgbàsókè àti àjọṣepọ̀ tó gúnmọ́ pẹ̀lú ilẹ̀ Gẹ̀ẹ́sì àti orílẹ̀-èdè Nàìjíríà. Epo torílẹ̀-èdè yìí ń pèsè ti já wálẹ̀ sí ohun tó dín díẹ̀ ní mílíọ̀nù kan àgbá lójúmọ́ gẹ́gẹ́ bí àjọ tó mójútó ọ̀rọ̀ àwọn agbègbè tí wọ́n ti ń wa epo lórílẹ̀-èdè yìí ṣe wé nǹkan bíi ó dín díẹ̀ ní mílíọ̀nù kan àgbá epo rọ̀bì lójúmọ́ lórílẹ̀-èdè yìí ń pèsè lóṣù tó kọjá. Àbájáde náà fi hàn pé iye epo torílẹ̀-èdè yìí ń pèsè ti já wálẹ̀ kọjá ìdá 10 nínú ọgọ́rùn-ún yàtọ̀ sí bó ṣe wáyé lóṣù keje ọdún yìí tó lé ní mílíọ̀nù kan àgbá epo tílẹ̀ yìí pèsè. Wàyó ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì lórílẹ̀‐èdè Nàìjíríà Pengashan ti fi lẹ́tà sọ́wọ́ sí aláṣẹ àti olùdarí àgbà iléeṣẹ́ NNPC látàrí ìfẹ̀hónúhàn tí wọ́n ṣe láti pàkíyèsí ìjọba sí báwọn jàǹdùkú ṣe ń jí epo wà àti bí wọ́n ṣe ń ba ọ̀pá epo rọ̀bì jẹ́. Bákan náà ni adarí ẹgbẹ́ Pengashan ọ̀gbẹ́ni Festus Tusifo tún bẹnu àtẹ́lu báwọn jàǹdùkú ṣe ń ba ọ̀pá epo jẹ́ lẹ́kùn Niger Delta. Ó sì rọ àwọn aláṣẹ ilẹ̀ yìí láti wójútùú sí ìpèníjà náà. Ọwọ́ ikọ̀ ológun ilẹ̀ yìí ti bá ẹni afurasí gẹ́gẹ́ bí agbódegbà tó máa ń fún ikọ̀ Boko Haram ní nǹkan ìjà ogun láti ilẹ̀ òkèrè torúkọ rẹ̀ ń jẹ́ Abacha Bakari. Lára nǹkan tí wọ́n bá lọ́wọ́ Bakari ní ọ̀kan ọ̀jọ̀kan abẹ́rẹ́, káàdì ATM àti owó tó dín díẹ̀ ní ẹgbẹ̀rún lọ́nà 300 náírà. Bákan náà ni ikọ̀ ọ̀hún tún dóòlà ẹ̀mí 3 nínú àwọn ọmọ obìnrin ilé ẹ̀kọ́ Chibok nígbà tó báwọn oníròyìn sọ̀rọ̀
lórí akitiyan iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì káàkiri ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà lórílẹ̀-èdè nàìjíríà. Olùdarí ètò ìròyìn iléeṣẹ́ ológun ọ̀gágun Musa Damadami sọ pé ikọ̀ ológun Operation Adinka ìgbọ̀n ibùba Boko Haram tó wà láwọn agbègbè tó wà ní Kukawa, Dinkwa, Bama, Kama Moguno, Guzamala, Konduga, Gosa àti ìjọba ìbílẹ̀ mẹ́fà nípínlẹ̀ Borno àti ìjọba ìbílẹ̀ Gujba tó wà níjọba ìpínlẹ̀ Yobe yẹbẹyẹbẹ. Damadami fi kún pé lásìkò tíkọ̀ náà fi ń ṣiṣẹ́ rẹ̀ ó ṣẹ́ eegun ẹ̀yìn ikọ̀ onísùmọ̀mí 52 tó sì fi kélé òfin gbé 14 nínú wọn. Wàyí ààrẹ Muhammadu Buhari ti gba àwọn òṣìṣẹ́ elétò ààbò lórílẹ̀‐èdè yìí níyànjú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ elétò ààbò yòókù láti jẹ́ kí ìpèníjà ètò ààbò ilẹ̀ yìí kó di àfìsẹ́yìn tí egun fi aṣọ. Àjọ tó mójútó ìdíje eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè yìí àti ojúgbà lórílẹ̀‐èdè Portugal ti tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú ikọ̀ Super Eagles àti Seleção láti kópa nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ lágbàáyé tí yóò wáyé ní pápá ìṣeré Estádio José Alvalade lọ́jọ́ 17 oṣù kọkànlá ọdún yìí ní Lisbon. Ikọ̀ Super Eagles ló ti gbàmì ẹ̀yẹ ilẹ̀ Áfíríkà nígbà 3 ọ̀tọ̀ọ̀tọ̀. Bákan náà ni yóò tún máa wákò pẹ̀lú orílẹ̀-èdè Algeria lọ́jọ́ 17 oṣù kẹsàn-án ọdún yìí. Ìgbà àkọ́kọ́ rèé tó léde Portugal àti orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ àgbà ọ̀jẹ̀ yóò máa kojú ara wọn lọ́dún tó kọjá ní ikọ̀ Super Falcons orílẹ̀-èdè yìí àti orílẹ̀-èdè Portugal gbéná wojú ara wọn níbi ìdíje náà tó sì yọrí sí àmì ayò 3-3 nínú èyí tó wáyé ní Texas ní USA. Cristiano Ronaldo ni yóò máa darí ikọ̀ agbábọ́ọ̀lù Portugal lọ síbi ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ ọ̀hún nígbà tí Victor Osimhen tó jẹ́ atamátàsé fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli yóò máa gbé kó ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí sòdì lọ sínú ìdíje ọ̀hún. Àwọn rántí pé lọ́dún 1989 nìkọ̀ agbábọ́ọ̀lù Portugal tọ́jú orí wọn ju 20 ọdún lọ́fẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè yìí bẹ́lẹ̀ pẹ̀lú àmì ayò 2-0 níbi àṣekágbá ife ẹ̀yẹ àgbáyé tó wáyé ní Saudi Arabia. Ìròyìn ọjọ́ kan rí wa fún ti tàkókò yìí kò jù báyìí lọ. Abọ́sẹ̀dé Alóńgẹ́ lólóòtú. Ẹ pàdé wa láago 7 kọjá ìṣẹ́jú 15 nígbà tá a máa mú ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun wá fún yín títí ìgbà náà ẹ kú jùlọ náà.